ìlà Oragun yá o. Ìlà Oragun ọmọ Ògbóyè kọlá ìlàládé wà wọn òkúkó ràdé rí nínú ilé àwọn bàbá rẹ ni. Oragun ti pẹ́ lórí oyè ó dá Jàgólú Ajé pẹ́ lórí oyè ó dá síwọ́. Oragun níyà ọmọ sẹ́kùnsẹ́kùn alára ní bàbá ń sọ ọjọ́ tí Oragun ti dẹ́kun ṣíṣe ni alára bàbá yín ti jáwọ́ nínú aṣọ òhun. Ìlú ẹrú ò gbọ́dọ̀ wọbẹ̀ ìwọ̀fà wọn ò gbọ́dọ̀ sùn o. Ìwọ̀fà ó sùn láàárọ̀ balẹ̀balẹ̀ Oragun mọ́ ń ṣòro lómi lolo. Bébí wọn lọmọ ewúrẹ́ ìlà tí ń jẹ lẹ́sẹ̀ gbàgede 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 ní ti ń jẹ. Àgùntàn ìlà ó máa jẹ lẹ́sẹ̀ yàrá o. Àkùkọ gàgàrà tó kọ́ lálẹ́lẹ́ ìlà lọ́jọ́ sí. Bébí iyán lẹ́jẹ̀ sùn nílé bàbá àti wọn bébí ọlọ́mọ gangan ni. Bébí ibi ẹ pẹ̀rin sí ṣóhun náà ń pè lọ́bùn péré o. Bébí ẹ pàgbò sí ṣóhun náà ń pè lókè Èjìgbò. Bébí ibi ẹ pẹ̀lẹ́dẹ̀ sí ṣóhun náà ń pè lókè Ẹdẹ nínú ilé àwọn bàbá àti wọn bébí ọlọ́mọ gangan ni.